ajanaku koja mori nkan firi ba ba rerin kala rerin erin lo ni gbo efan lo lodan inu bule jangbe ka modo lo ba won era arijina la rabu ki okere o dami loju pe ta ba rin fefe a oroko to joko baba nla ba be ni lo ile ise kan be nile eto muyan doko ninu ka se film production and marketing ile ise KB Phillips marketing and film production ni emo bo wa nibi ka gbe sinimo jade ti ki se balabala rara sinimo won mo le ko doro bi osu pa le o nko ni leko sinimo to n gba salaruge sinimo to n gbe sin laruge sinimo to n funyan leko orisirisi to muyan gbe duniyan laibe orisirisi orin to gbe sin laruge ati sinimo lati gbe jade ni ile ise KB Phillips marketing and film production total witiwiti sibe sibe won si tun ta witiwiti rowo o doke okun o dele ausa gbogbo orilede nu won tin bere re ara won sinimo to nbo latagbala won re sinimo gba nko merin to nbo latagbala won igba kankan ami ijemi ojuse igba kankan yo ni ti bi igba kankan mu o ami ami re ni ko ma sele ninu aye wa ijemi o ni ja wa o ojuse wo o ni baje gbogbo e nbo latowo gifted so ministry awon orin emi gba nko gbi to nbo latagbala won re orin emi to ntude to njade latowo evangelist oluseye omo joko toye ti gbogbo eniyan mo si skazo semi lore lakole re je mo foju sona ati elekeji latowo evangelist williams olaiwola omo tosho ti gbogbo eniyan mo si diwe si tẹra madura lakọle rẹ n jẹ ẹ mọ fojú sọnà láìpẹ láì jìnà iléeṣẹ yìí tún gbé ọdọmọdé olórin ẹmí kan bọ wá adékunlé akíndélé lorúkọ rẹ n jẹ ilẹkùn ògo ẹ mọ fojú sọnà. Kéré o ọrẹ ọ̀fẹ́ rèé fún gbogbo ẹni tó lè kọrin dáradára ṣéwì ni wọ́n ń kọ́ rárá ni wọ́n ń sun o lẹ́bùn kan pàtó tó o lè gbé jáde ni ẹ pè wá sórí nọ́mbà yìí. Pe ọrẹ tun lẹbun orin abo lẹbun drama ki se adura o emi o lami ororo lati gbadura fun yan o sugbo boyo lẹbun orin ebo drama abi ewi ni wo ni iwo de fe develop pe number won yi 081 36 12 33 33